Ẹ kú dédé àsìkò gbogbo tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa olùfẹ́ wa, àwọn alátìlẹ́yìn wa, níbi ìsádi wa, Ọlọ́run aláàánú wa, ọba tó pa wá mọ́ o. A tún ti rí ọjọ́ ajé mìíràn nínú oṣù kẹta. Ògo ìyìn àti ọlá ọpẹ́ ni fún orúkọ Ọlọ́run olùpamọ́ wa o. A sì gbàdúrà wípé ọ̀sẹ̀ yìí yóò san wá sówó, sí ọrọ̀, sí àìkú baálẹ̀ ọrọ̀. Ibi ó kéré ó tóbi kò ní jẹ́ ìpín wa nínú ọ̀sẹ̀ yìí ní orúkọ Jésù. Ọ̀rọ̀ tí a gbéyàwó lénìí yóò ṣe ayé ọkàn àti ara wa ní rere. Tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa, àmín ní orúkọ Jésù. Ní ọ̀run ṣíṣí tí a tẹwọ́ olùṣọ́ àgùntàn yín náà kó Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ 17 oṣù kẹta. Àkòrí tí a ó gbéyàwó sọ pé kò sí ìyàgàn mọ́, kò sí ìyàgàn mọ́. A mú àkọ́sórí wa nínú ìwé àwọn ọba kejì orí ìkejì ẹsẹ̀ ìkọkànléníogún. Ìwé àwọn ọba kejì orí ìkejì ẹsẹ̀ ìkọkànléníogún. Òun sì jáde lọ sí ibi orísun omi náà, ó sì dá iyọ̀ náà síbẹ̀, ó sì wí pé báyìí ni Olúwa wí, èmi ṣe àwòtán omi wọ̀nyí láti ìhín lọ, kì yóò sí ikú mọ́ tàbí aṣálẹ̀. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Genesis orí kọkànlélógún ẹsẹ̀ ìkíní dé ìkejì. Genesis orí kọkànléníogún ẹsẹ̀ ìkíní dé ìkejì. Olúwa sì bẹ̀ Sárà wò bí ó ti wí, Olúwa sì ṣe fún Sárà bí ó ti sọ. Sárà sì lóyún, ó sì bí ọmọkùnrin kan fún Ábúráhámù ní ògbólógbò rẹ̀ ní àkókò ìgbà tí Ọlọ́run dá fún un. Wáyé ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kó Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ajé. Nínú Genesis orí ìkíní ẹsẹ̀ ìkíní dé nínú Genesis orí ìkíní ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. Ọlọ́run pàṣẹ fún ènìyàn láti máa bí sí, kí wọn kí ó sì máa rẹ̀ sí. Ilé ọmọ tó yàgàn kò dùn mọ́ Ọlọ́run nínú o. Ìdí nìyí nínú ìwé Genesis orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkẹsàn dé ìkẹrìnlá. Nígbà tí Ọlọ́run sọ fún Sárà pé yóò ní ọmọ, tí ó sì fèsì pẹ̀lú ẹ̀rín, ó ní ohun kan wà tí ó ṣòro ṣe fún un bí. Tí o bá ní ìrírí èyíkéyìí irú ìyàgàn nínú ayé rẹ, yóò di ohun àtijọ́ ní orúkọ Jésù. Àmín. Mò ń ṣe ìbẹ̀wò sí US. Ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ mi ọ̀dọ́, ó ní kí n wá sí ilé òun fún oúnjẹ alẹ́. A gbà láti ní oúnjẹ alẹ́ tí kò ní ariwo. Ẹ̀wẹ̀, nígbà tí mo dé ilé rẹ̀, mo bá àwọn obìnrin 4 mìíràn yàtọ̀ sí ìyàwó rẹ̀. Mo yí padà sí mo ní, mo rò pé a gbà wípé èyí yóò jẹ oúnjẹ alẹ́ tí kò ní ariwo nínú ni. Ó fèsì, wọ́n wá láti ran ìyàwó mi lọ́wọ́ ni, láti bá a dáná. Mo wòye ìdí tí oúnjẹ náà tí yóò fi nílò ènìyàn 5 láti sè. Ṣùgbọ́n mi ò mọ̀ pé wọ́n ní èrò ní ọkàn wọn. Mo jẹ oúnjẹ náà. Lẹ́yìn tí mo kúrò, àwọn obìnrin 4 tí wọ́n ṣe àbẹ̀wò, wọ́n jókòó ní ìkọ̀ọ̀kan sórí àga tí mo jókòó lé nígbà tí mo jẹun. Nítorí pé wọ́n gba Ọlọ́run gbọ́ fún èso ti inú. Ní ọdún tó tẹ̀lé, nígbà tí mo padà wá sí US, 3 nínú wọn, wọ́n gbé ọmọ wọn lọ́wọ́. Nígbà tí ìkẹrin tí ó wà nínú oyún oṣù 6, tí o bá ń ka èyí tí o sì ń wo ojú Ọlọ́run fún èso ti inú, mo nawọ́ ìfàmì òróró yàn sí ọ níbikíbi tí o bá wà nísinsìnyí. Tí ìwọ bá sì gbàgbọ́, ní oṣù 9, a ó ṣí ìwé ìrántí kàn ọ́. Ìwọ náà yóò sì gbé ọmọ rẹ dání, ó gba ìyanu. Àmín. Ní àsìkò mìíràn, mo pinnu láti lọ sí ilé ìtọ̀. Nígbà tí àwọn akọrin ṣe iṣẹ́ ìránṣẹ́ ní àsìkò ìsìn ẹ̀mí mímọ́ kan ní ìpínlẹ̀ Kaduna ní Nàìjíríà, oníbodè kan tí ó dúró ní ẹ̀gbẹ́ ilẹ̀kùn, ó kí mi, mo sì bọ́wọ́ rẹ̀ pẹ̀lú. Lẹ́yìn tí mo wọ inú ilé ìtọ̀ lọ, ó bẹ̀rẹ̀ sí ní fò fáyọ̀. Ó sì fi ìdùnnú náà lọ sọ́dọ̀ àwọn oníbodè yòókù. Ó sọ pé òun bọ̀ mí ní ọwọ́. Bí mo ṣe jáde síta, àwọn oníbodè bíi 6 mìíràn tún ti dúró lẹ́nu ọ̀nà ìta. Mo bọ̀ wọ́n lọ́wọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Nítorí náà, oníbodè tó lọ pe àwọn yòókù, ó gba ìbọ̀wọ́ lẹ́ẹ̀méjì. Nígbà tí ó dé ilé, ó sọ fún ìyàwó rẹ̀, ẹni tí ó ti yàgàn fún àwọn ọdún díẹ̀, gbé ikùn rẹ wá.
bàbá jí ò bọ̀ mí lọ́wọ́ lẹ́ẹ̀mejì lẹ́yìn oṣù mẹ́sàn-án. Ọmọdé o, ìyàgàn kí ìyàgàn kì í ṣe ìfẹ́ Ọlọ́run o. Ó sì ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé kì yóò sí àgàn ní ilẹ̀ náà. Ìwé Ẹ́kísódù orí ìkarùndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Mo pàṣẹ òpin sí èyíkéyìí irú ìyàgàn tí ó wà nínú ayé rẹ ní orúkọ Jésù. Mo pàṣẹ òpin sí. Àmín. Kókó àdúrà. Bàbá, ọ̀rọ̀ rẹ wípé kì yóò sí àgàn ní ilẹ̀ náà. Nítorí náà mo pàṣẹ pé mo máa ní ìrírí ìṣèso ní gbogbo ọ̀nà ayé mi ní orúkọ Jésù. Ìjà sọ pé bàbá mi, nítorí ọ̀rọ̀ rẹ tó sọ wípé kì yóò sí ìyàgàn ní ilẹ̀ náà ní gbogbo ẹ̀ka ayé mi gbogbo. Olúwa má jẹ́ kí n yàgàn. Olúwa jẹ́ kí n so èso tó pọ̀ yanturu. Gbogbo ohun tí ó jẹ́ ìyàgàn nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú ohun tó ṣe tèmi, Olúwa bá mi fagilé kí o mú kúrò lónìí, nítorí tí mo gbàdúrà lórúkọ Jésù. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn kọ. Ẹ ṣé tí ẹ tẹ́tí sí wa. Ẹ máa bá wa like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ó dàbọ̀.